Ẹ̀yin ìdílé tá ẹ ti rẹ́dí ẹ̀nà wọ́ sókè kiri. I can see about 5 or 6 families. Níbo làwọn ìdílé tí yòókù wa wà? Ẹnìkan mọ́ dádì lé jẹ́ ni. Ẹnìkan ìdádì lé jẹ́ o. Okay, ẹnìkan lòun àti fọ́tò. Ìyìn bí wọ́n bá ti ń sọ̀rọ̀ fọ́tò náà máa fọ́hùn. Wọ́n bá ti ń gbàdúrà fún fọ́tò, fọ́tò náà máa ṣe kí ni? Ó náà máa gba tiẹ̀ padà. Okay? Praise the Lord. Ẹ máa sákù ni o. Ẹ sọwọ́pọ̀ ẹ sákù. Ẹ kọ round, ẹ round. Yes. Ẹ sọ pé nínú ilé mi. Kò sáàyè fún sàtánì. Ẹnì kan ó jà kó ẹni tó bá di ka Yorùbá dára tí ó sì máa gbóhùn sókè kó má jẹ́ Bíbélì ò jìnnà sí ọ̀dọ́ rẹ̀ o. Ìwé Job orí kẹsàn-án ẹsẹ̀ ìkejìlá la fi ń síde báyìí. Job 9:12 The book of Job. Kíyèsí, ó já àgbà lọ, àwọn tí ó fà padà ti dé. Ta ni ó bí pé àwọn tí ó bí mẹ́ ń bí? Ẹ sọ pé Ọlọ́run mi ó bí. Ẹ sọ pé Ọlọ́run mi yóò gbà padà lọ́wọ́ ẹ̀. Hallelujah. Àdúrà àkọ́kọ́ tí ẹ ó gbà sàmà. Olúwa bí ìdílé yìí wọ̀ wá ní agbára tí ẹnikẹ́ni nínú òfin ní ṣe é jágbà lọ lópin ọdún yìí. Ẹ dẹ́kun ẹgbàdúrà rẹ̀. Ẹ sọ̀rọ̀ jáde. Bí ilé yìí agbára tí kankan nínú òfin ní ṣe é jágbà tí sátánì òfin ní já wọgbà. Tọ́tọ́ òfin ní jẹ́ ẹnikẹ́ni wá gbà. Ẹ ò dẹ̀ sọ̀rọ̀. Wọ̀ wá ní agbára náà. Bú àdúà. Jésù Olúwa wá. Agbára Ọlọ́run tí àwọn ẹ̀mí a fi ipá gbà lọ. Níbi tán ẹ̀mí afipá gbà lọ burú dé wọn a máa fipá gba ìní onínì. Even ẹ̀mí èèyàn ni wọ́n láti fi ipá gbà. Ọlọ́run nìkan ló tó ẹsẹ̀ bẹ́ẹ̀lì tí a kà yẹn lò. Òun ló lè jágbà lọ tí ọ̀sẹ̀ ń tí ó bí. Mo wá ní kó o sọ fún ẹ̀mí mímọ́. Agbára Olódùmarè. Tí ọkọ mi ẹ̀yin màmá nu. Tí aya mi ẹ̀yin bàbá nu. Tí ọmọ mi ẹ̀yin òbí nu. Tí bàbá àti ìyá mi á wo lónìí yàn. Ẹ̀yin ọmọ tí òfin ní ṣe é fi ipá jágbà lọ́wọ́ mi lópin ọdún yìí gbé agbára yẹn wọ̀ wá. Ẹ gbà lọ́rùn wá. Orúkọ Jésù. Mo wí lórúkọ Olúwa. Agbára Ọlọ́run tí kankan ni òfin ní ṣe é fi ipá jágbà. Tá òfin ní ṣe é fi ipá jágbà. Lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Wọ̀ wá ní agbára tí a fi ipá gba ẹ̀mí ẹni. A fi ipá gba òní ẹni. Tí òfin ní rí iṣẹ́ ṣe. Ẹ̀mí mọ́ gbé wọ̀ wá. Gbé wọ ìdílé mi. Òwò òkú wa fún agbára náà. Bó àdúrà náà. Jésù Olúwa wá. Àmì. Ẹ tún ẹsẹ̀ bẹ́ẹ̀ yẹn kà mo fẹ́ bọ́ sí ìpele kejì. Ẹ ò tí ì dáhùn. Ó já àgbà lọ. Ta ni ó fà padà? Ta ni ó bí pé? Àwọn kan gbàgbọ́ pé kò sẹ́ni tó lè bí ẹni ntàn bá ti ṣe. Àṣegbè ni. Àwọn bá fipá jẹ́mi ẹlẹ́mìí gbà. Wọ́n fi gbà náà nu. Wọ́n ń bẹ́ẹ̀lú yìí.
que mon âge on bénit lui. Est-ce qu'il s'ama? Est-ce qu'on fait un tout d'or ou à tiaye? Pe, on l'a entendu beaucoup bara. Chegou est miti fi pag ba. Chegou est lori dile mi lok me odouji. On l'a entendu beaucoup bara ou mauvais con y est dougan. Segou a moué miti fi pag ba alors. Ti fi pag ba miti fi pag ba douke alors. Nenou dile mi. Hey, bala roi! Hey! Oru kon la Jesu Kristi. Olorun ma je. Olorun to ni gbogbo agbara. Olorun to ni gbogbo ipa. Olorun to ni gbogbo agbara. Ba mi segun e. Awo emi ti fi pa gba lo. Emi ti fi pa jagba. Oluwa segun e nu idile. Segun e lori aya. Segun e lori omo. Segun e lori idile. E ma ba mi segun e. Aye aye segun. Olugba la segun e awon emi ti fi pa gba lo emi ti fi pa jagba loruko Jesu aye aye ba mi segun e iseda segun e oluwa doju won bole bo adua loruko Jesu oluwa wa ina ti o se fowo kan fa awon emi jagba kin bo pe o ya da sinu idile mi egbadua oruko la Jesu ina ti o se fowo kan fawon emi jagba da ina na sunu idile aye aye da ina na sunu idile ina ti o se fowo kan ina ti owo le kan ina ti owo le kan ti awon emi jagba o le fowo kan da ina na da ina na da ina na die no no sinu idile swaya toma die no no lorun emi mi ba die no no ajinde ati die no no oba awon oba die no no ina ina agbara ina agbara ina la olodumare ti o se fowo kan fawon emi jagba die no no god god loruko Jesu oluwa wa gbogbo ona ti awon emi jagba le gba ri sese ninu idile mi a fon so kan bi ile emi mama dinner na gbogbo ona ti a ba le awon emi wo e pe ngbo emi jagba gbogbo ona ti a ba le gba ri sese a fon so kan bi idile e mama dinner ma won e gbadua oruko la Jesu Kristi. We have fina di ma jona na e ma jona na aye aye ma jona na oba oba ma jona na loruko Jesu Kristi ti Nazareti gbogbo ona ti awon emi jagba legba ti a fi le ri ise se ninu idile mi ina mi mimo o ma jona na agbara olodumare ma jona na ase mi mi ba ma jona na emi mi ba wo ya fina di fina di fina di fina di fina di fina di bo adua loruko Jesu oluwa wa afojusun ota lori ile mi lopin odun so be afojusun esu atan omo ogun e lori dile mi lo pe odun emi mo ya so da so aduada hey woru kon la Jesu Kristi gbogbo afojusun ota gbogbo afojusun okuku lori dile mi lo pe odun emi mi mo ma so da so woru kon Jesu ko ma da so ba ni agbara ejodo agutan woyo ina olorun ko so da so ase emi ko so da so agbara olorun ko so da so afojusun ota afojusun okuku lori ile mi lo pe odun e mo so da so loruko Jesu oye mo da so bo adua na Jesu
Oluwa wa. Amen. Egbo ede ta o lo sama. Est-ce que ça fait ici bi? E ma si ede yi pe oni ki e lo. Alléluia. Eyin o me so fun je e so fun e ma pe mo so baba ti ya mi mo emi mi ma. Won agbodo ri won jagba. Oko so wi pe mo so iyawo ati ama mi mo emi mi ma. Oto agbodo ri won jagba. Kin baba wa, kin baba ma wo. E pe kin baba ma se. Baba oni e mi mi ma o. Mo so iyawo be ati ama mi mo. Ikankan nu agbodo se kini. So ti pe abi o ti pe. Oye bere adura. Yes sir. Wa gboro se dagba ni loruko Jesu ti Nazareti ah be ni emi mimo wi mo so aya ti ama mimo emi mimo wo gboro se dagba ati ko wi pe ko si en to le gba won kuro ni owo re mo so won po mo wo gboro se dagba be ni emi mimo wi loruko Jesu Oluwa wa. Amen. Elu oro na ba mi Jesu lo so be pe enikeni oni ko se nto tobi to baba hun enikeni ko le ja won gba ku lowo baba hun ani mo so se wo ti mate to wi eyin ma me ti man te wi mo so oko mi ati omo mi mo eme mi ma lo pe odun ohun ko won gboro ja won kini baba ma wi mo so aya mi atan ma mi mo emi mi mo ehun ko won gboro ja won gba kini mama ma so oko mi omo mi mo so won po mo emi mo kini awon omo ma wi a baba mi ati mama mi mo so won po mo emi mo ohun ko won gboro oya fire woruko Jesus. Oh yeah, my resilica airpa, Jerry Paula Suli Kerra Paila Silia, my resilica Paula Suli Ma Ara Sulika. Yes, blood, blood, yes, Oluwa wa, ewo, opo ni si si o. Joma ma ba emi ya si awada nbi ti mo de ki loruko emi tan gbadura ni lori emi jagba gbogbo aye emi te ndanagban afi te ba joko mi gba lo mi lo pon ode ni tarati toro kokan nbe won o ja won gba ni ja ni temi sugbon tara won ti jagba mo yawo re lo hallelujah ate atiyun na gbogbo e na ni o kopo iye n to jagba o kan ti enu e so pe ti e de fun nanu komo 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 ara mara komo fu ko fi se cream komo fi paju e ke po oruko Jesu Oluwa gbogbo eyin emi alagidi te la fi te afi te ba jomo mi gba lo mi lo kan odun afi te ba jaya mi gba lo pe odun loruko Jesu Kristi emi ma ja emi ti yin na gba o ye gbaru abe loruko la Jesu yes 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 gbogbo eyan lagidi e te la fi se ba ja ya tabi okan nu omo mi gba la la yi e ma ja yin gba o je emi yin gba lowo yin o je emi yin ku o ben yeah, maybe but we yes. Loruko Jesu Oluwa wa. Amen la. Ogun to so mo ko ma ya mo ma mi. E so be. Ti e lo ma wi o. Ti e ni be lo ma wi o. Ti e ni be. Obi meji le wi to somo to somo omo to somo aya bi tabi to somo ko to somo omo awon omo a wi mejeji to somo wa to somo ya
to la fi to nba ja to nba ja gba lo pe ori ina olorun o ya ja ogun na danu ina e mo ya ja danu ogun to la fi to nba ja baba mi gba lo mi lo po to la fi to nba ja ya mi gba lowo mi lai pe ojo ogun to la fi to nba jo ma mi gba lowo mi ina olorun o ya ja ogun na danu e gba ru a hey woru ko des ina olorun ko jada ina emi ko jada ina la ko jada woru ko jesus ti nasaret ina ko ja ogunada ina emi mi boya ma ja ogunada bi mo ti nwi lowo lowo woru ko jesus ti nasaret oya ma jada ma jada ma jada ogun to so ma ya ogun to so mo ma to la fi to n ba ja gba lo mi ina olodumare oya ma jada oya ma jada oya ma jada bo adua na jesus christ oluwa wa ta lolohun mu yonu ba ile ilu ponru ta lolohun ya ile mi lenu ta lolohun fa ya mi yo mi lenu ta lolohun fa ma yo mi lenu eyin ogun orun o eyo won lenu mi mo ti wu ye gbadu ara alenu na tolohun o yo mi lenu lopin ori tolohun fa ya yo mi lenu tolohun fa mo yo mi lenu bi mo ti wi loruko jesus eyin ogun ore ma yo won lenu yes e ma yo won lenu ogun orun ma yo won lenu ogun orun ma yo won lenu ogun olorun e ma yo won lenu isokunrin ni e yo won lenu iso benin ni ajo won lenu iso made ni ajo won lenu isi agba ni ajo won lenu bo aduo jesu oluwa wa emi esu ololuwa pa mi lekun lonu lonu odun emi esu ololuwa lo mi de mi fi se lori omo oko ataya ipinu e ko dasan aladuara hey ko soro ma loruko la jesu emi esu ololohun fe ri omi je mi lo pedun emi esu ololohun ni ekun mi fi se ipinu e ko dasan eti e ko dasan imo e ko dasan loruko jesu ko dasan ni agbere je jesu ko dasan imo re ko baje ete re ko baje be ni emi mi mo wi be ni emi mi mo so loruko jesus ti nasareti emi esu wo lo lo fe ki so kun lo pe odun ki ma re o daso kete re o daso ka ba re o daso be ni ko ri loruko jesus oluwa wa oluwa gba fa shut down sebo ti so ile yen da o ti so mo jesus abi ko se jagba o se jagba lo ama wo se jagba lo oko eyin ma mo se jagba lo aya awo okunrin o se jagba lo awon emi ti an gberu e won fe mi won sofo o sebe Jesus oluwa wa mo fa fun wa ni oro iyanju bi e tun mo pe ki si asa mi lati nka gbadu asa like case kini oro olorun so nipa nti an gbadu ale lori ohun to bi ikurajopo yi awaret kota ni wa ni a ko firi e ni aro Sunday bi te pe mi o so details fun won tori mo ti fi details yen si asale ina la de tin se lori mo so fi pe ni opo igba o kan mo wo olorun lati fi asiri awon emi esu han mi a si mi me lo sinu pade won hallelujah
se mo so fun yin pe a tun mi lo bi ti an tin se budget Nigeria ri ninu job okun bi ti an tin rulu wa ibi an tin yin o ti an tin de okun inira wa ti an tin hallelujah ninu ipade yen ni oruko e mi kan tin je jagba ti an lo yen alakoso won lo pe jagba oni yes sir wa so pe akoko ise re ti to idile si ni awon fe ko lo doju ko ko wonu awon idile ko lo ma ja ayo won gba ko ma ja idona won gba hallelujah emi ni mo wa jokun wa kesi pe kini ibaji ayo idile ikoko obe won okay answer ti won to lowo lori yen ninu ogbon olorun ni mo ti ajoku pe ko lo ma ja ayo ati idunu won gba ninu idile iyan ko le je omi emi o ma mi to le je ayo fun obi ju omo lo praise the lord amen emi o ma omo ti o so pe obi won o kin se ayo ati idunu o mi ma sasa ko ti e ka gbon yen laarin kristiani ki kristiani o so poko won ise idunnu ohun iyen o da mo nigba kristiani ba so pe yawo ohun o kin se idunnu ohun iyen o da mo nigba ti yawo jesebeli ya yawo ahabu gan jesebeli to le je idunnu fun amen ibi ti oruko yen ti jade niyan jagba now bo wa fe ka kesi ikilo ti mo fe fun wa ka to lo sunu adura to ku oni sora ma fi idile re sinu ewu kini mo wi tabi ma je ayo ni lenu fun idile mo fe ke mo pe opolopo awon yen ni benu beli ti won wa ko sinu ibanuje ati ekun to le je pe okan ninu idile lo mo ba won praise the lord nibi mo ni awon o marun tabi mefa ti agbodo kiesi bi idile ka ma ba je ewu tabi ipalara fun idile wa hallelujah o eja koko ka iwe Deuteronomy gbogbe eniyan ni ko si Deuteronomy 29 Deuteronomy 29 Verse 18-24. Mumba o se bubu wala ti si. Eyi ta ti si e juwo soke kin rowo yin. Ah, owo ti mori makere. Yo da fe yin 30. Awon iku se se n wa kini. Se ti ri. Deuteronomy 29:18. Yes. Ki anikani ko mo ba wa ninu yin e ma gbo okunrin tabi obirin tabi eh se bi ta ba so nipa idile okunrin ati ki anikani ko mo se wa ninu yin okunrin tabi obirin tabi idile ti yo se awon nkan kan to je pe nikan ninu won ni yo se nkan ye gbogbo awon ti won benu idile yen ni wo jo fi mu kata e yes yes aha aha ki gbongbo ti yo ororo ati wo lagbara olohun ko ni wa ninu wa iyan ni pe anikan so ninu idile le se nkan kankan to je pe ogbon ti benu idile yen ni wo ojo je ikoro re that's the meaning of that bible passage anikan ninu idile o le se nkan kan to je pe ki so nikan ni yo da ikoro re je excuse as en ti an kai so ye wa o le je oko te pe ngba ti ikoro re ba de iyawo je nbe omo je nbe o le je iyawo o si le je omo so pe nigba ti koro re ba de
awon obi ri o je nbe ni mo se pe sora mamu iyonu ba idile re e tun ese ten ka lowo yen ka ibe gan la fe lo ki o ma se si enikan ninu yin okunrin tabi obirin tabi apapo e gbodada ko ma ji okunrin ko kunrin o ma lo da nkankan fo ofa ko benin ma lo da jogodi fo ofa ki ama ti e wa tun wa parapo bi ipele meta ni bi okunrin ba dafa gbogbo ni ojo je koro e ba ba je yawo lo dafa gbogbo ni ojo je koro e to ba je pe se ni okuku wa pa owo po fa iti agbo ojo ta gbogbo won ni mo se ni sora mo mu iyonu ba idile e tabi mo ti idile re sinu ewu e kanzu yes tabi aya ai ati wo yes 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 Alléluia. Lilo kuro lodo Olorun bi enikan bi okun tabi bi obirin tabi bi idile ni Leviticus 20 ni ese kini si karun iye wa so kan ninu ohun to le mu ki ohun ti enikan le se nu idile to le mu ku gbogbo idile yen patapata ki an fi oju wi na idamu re iye ni fifi omo fun moleki e mo gbe pe ni gbogbo igba ko si bi kan ti Olorun ti fi owo yepere mu oro awon omo ko si ki fi owo yepere mu won awa lo de fi won se lo fi o fi won saanu wo fi won kewa o tun wa fi wa se alamuju to tabi alagbato fun won so ti a ba wa la oju wa le bi obi bi baba bi ya ta la oju wa le ti omo wa fi tele moleki orisa kan ni npe be loti to lododo ni orilede aye loni o sese ko je pon ilu kan ni nsin moleki tori awon ara muabu ni nsin ni igbaun sugbon ni nsin awon ise ati asa moleki ti wa nu aye even o ti wonu ijo ti a o ba ni je obi ti yo yo ti o mu iyonu bonu idile wa iwa ti ise wo gboro je ti moleki now ta ba wa ri pe ti obi kan ba le fowo si iru e fun ame e rin ti ese kin si kanu yen sonsin ijiya re oni mo lori enikan gbogbo idile yen ni won ojo je hallelujah eyin baba ati mama e je ko lohun ri pe gbianju ti yin lori ama yin ye ya alagbaje o ti le mo mo iju fo mo ile omo taye nbi ni I aye ko lo mo aye ko lo bi omo ti e ase aye ni won ni se bi omo omo lo bi aye aye lo bi ma bi aye ba bi ma kan ju kan ga ko si ntoko iwo ese kini ya wa wa joye be pe mi ese aye ah baba oki baba wo oki baba ti sun baba ni ni jo kan lawon ma won ba won ni awon ni ode kan ode family to je pataki ni baba na ti e ti gbagbe won ni awon mo ba de hey daddy o aso wo la won won wo so awon se gba won ne o ti e ban da se wo lokan awon ti awon jo npa iru aso tun wo lo ninu ode yen ba be ti e da si ni se eyin o ni ba wa ra nbi aso gba won se gba laduro aso ti awon ninu le kan se ma wa so ode kan nta ti ninu le na ti to awon melu na fe wo nbe won ni aso pe aso te ti won ta won yen ti lara yin no aso mi na won lo won na aso olodun ti e ti wa mu yin awon ni aso tutun kan te ni kan ra won na ti gbagbe aso yen te tan o ti ran awon pe fun tele to de jon won ni na ma ba ni bo baba gbe si na ma ba ni bo baba gbe baba ni
Baba, that is asotese se na te water le awa lori. Asota yo lo mo. Baba na so pe aye o lo mo. Emi e saye. Se ba ye ni o se kini. Aye ni o lo mo eyan le emi oki lo ko mi. Emi e se aye. So ba yo ba lo mo, nta yo lo mo ngan le se kini. Ni mo fe lo. E jo sa. Gbogbo nkan lo ko la o fi omo taye ba nbi laye npan se o iwe se bi kristiani ni o sa e saye na o abe ti bi kan gba ti beeli ti jesu ra so pe kristiani o aye ni yin o gbogbo ti jesu enu ojo aye re so ni chapter 15 at 17 we re jo anu ni pe eyin ki se ti ehn so awa kristiani ti wa nba won jo si omo taye nbi laye npan wo emi so fun olale pelu nta kan ta Leviticus 20 pe aye ko lo bo bi omo o to ba si je ki omo re o ba aye lo gbo nti Leviticus 21 to 5 o yi fun pe we fun won pe eni ke ninu won ta ba le jo tin ba gbe. Yes. Toba fini ni iru omo re fun orisa kan ni je moleki. Orisa won ara mu abu ni je be. Praise the Lord. Toba fi omo re fun. Ni mo se ngboju agan seyin obile eko kan. Ni igba tin ba ri pe imura awon omo yin ti di ti awon omo moleki. Tori orisa moleki yen ni omo nbo ni ihoho. Kini mo pe ihoho ti eyan waye atokun atobirin ihoho ti eyan waye ni won ma bo to ba yi pe fe arabale ka Exodus 32 ikanu ori satan mo Israel ri ni le Egypt ti an fe dale ki Moses to tori okede yen e ri pe ti bo ra won ihoho ihoho ni ma nbo mo so mo fi a ba so pa ma taye bi laye npan ko ma che wa ma rin e ti e wa wo bi ti ibi ti awon ta npe ni elesin ti e ti wa ti an ti wa ti an ti wa. Àwọn aso fun omo won wi pe ifun gan oju ro tun gbodo han ta se mo gba eyin kristian le wa so wi pe omo ti yin o le ma lo half naked kileka be mhm tin satipo mhm. Mhm. Nso. Mhm. Nso. Ibi mo fe lorun emi o si koju mi si okunrin na. Mo ke ku laarin awon eniyan re. O wo ran egbo mi sa. Se ba mo lo ba moleki lo. Ta lolon wa doju ja ko bayi. Eh down. En to lo fun lo mo ni idi ni pe Olorun en to lo fun ni nkan ni o bere nkan re ni lowe. Yes. Mhm. Yes. Ti awon tin benle na ba ni erin to bi ju a le koju re goni gbo ti a ti an se ben pe won ori ti won o se dajo fun ki lo tele eh. Ti won apa n wa fun ara mi doju ko ibi mo fe lore saba ati si ta lo je bi oran ti won ka lowo yen nu ile ta n je bi e bi an se n ka bo la te kan ta ni olorun da ko nbe sugbon ni se ta ni oro ti wa kan bayi o ti mo loko ni kan bayi o ti ran yawo o ti ran omo boya ni bi ti en fi ma ki olorun ni o ki na nu boya bi en ti ri o ki ti en fi ma ki nu obe ni kaja to bo bo le loju kileka mhm mhm mhm
ati gbogbo en to ba ba rin ru irin ajo be ya oh my god hallelujah amen number 3 o mi ti anikan le se nu idile to fi le je iyonu tabi wahala fun idile re o ni idite kini mo pe sa idile ti a ba tin dite ha kin de re nikan ko gbo oro yi enikan de won soro olopa kan lana se mo pe lenu bi jo meta yi Nigeria tun ho gudugudu oro awon olopa Ensas ni bentanis Ensas baba kan wa pe lori radio baba yen ni olopa kan je ore won odi o lo wa so pe eyin olopa se enu esin ni ara yin ni o lo so fun oni o lo so oni oni ore won yen oni baba yen lo olopa yen so fun pe a ma je pa won mo pe ntan se oda ni pe awon mo pe oda awon kuku mo pe oda pe sugbon oni tohun e ma gbo mi o ohun ni tohun baba yen ni o ni olopa so pe ohun ti so fun iyawo ohun pe owo to n ba ti mu wa le yato so wo osun ko dakun tori olohun ko bo fira kankan fun ama won o lo so pe yi fowo yen sanwo osu omo ah ko se n to gbo program hmm e gbo o awon efo ohun efuru owo yun so osu ohun efi sanwo osu ku omo ohun efi ra so fun awon omo ohun ohun ti kilo be fun yawo pe tori jo pe tori jo ta so ba de mo wa ran ti bola bokunrin igbo lenu mi ni boyo gbo lenu ngba mo so fe yin na wi pe to ba ti fe na da mewa re ki mo ni o mo se ma na fo mo sana lori are de kan hallelujah so pe yo da fun ma yen gbon o olopa yen gbon o ogbon o fe ko bi ya re ba de ko jo ni kan ni praise the lord ni number 16 kini diti ile kora datani ati abraham fi run pelu won ah baba won ti an jo lori le ni won dite ki lo kan omo olomo ti o mo nkankan ma je iyonu fun idile e hallelujah kini mo ni ki ma se ma je iyonu fun e ka lati se 31 aha ile lapere o la enu e ara ile won gbogbo anti se ti kora gbogbo eru won an melo ni le gbe mi gbogbo ara ile won se mo pon mo olomo ibagbaye tian tian wa bayi baba yen lo fi ote ti e le ko ba ati yawo ati atomo re hallelujah e ba nki dada o ona mi ti a le gba mu iyonu tabi ewu ba idile wa e da idile ti isokan ba ti si ti oko ati yawo ba lo ti ona won ba papo lori omo won a le ran abebe so npe n to da lo sele si baba Isaac ati Rebecca lori Jacob ati Esau ti ba wa se majemo ati lere Olorun se Esau ni pa Jacob se baba yin oni e gbon ti e wi ni Jacob ma wa salo e se ti a fi wo eyin mejeji ti lojo kan won ba kan de alai lo mo mo bi an ba ti an ba ti tan yen ba ti lo para won danu nitori pe ototo ni bi an se won pin omo mowo ikan mu okunrin ikan mu Jacob mu abibo la se pe Isaac mu o mu ja o mu Esau mama Rebecca mu
won pe omo ni eyo ko kokan e wo iwo ati idile tin be ni idile yen titi daaro ti mo nsoro e sa orilede israeli ati awon omo iso won are titi di egun ni won je fun israeli idile ti sokan oba ti si sero dani igba mi o dani igba mi ki ero wa lori omo to ba yato eja wa gbejoko eja wa fili olorun ni lowo mo gbe baba kan wa si ore eto eyan bi ti wa inu mi de dun fun ru family ti baba baba yen ni oni soru nle awon oni ojo awon loju on to every day ni awon ma nse soru oni gba to wa so pe nkan kan lo nfe lo fun ni school nkan kan lo nfe se igbandu oni dadu mo ba so wi pe awon o ti bo nfowo si ngba tan ba to fi sinu adua o lojo ojumo na de ma nde soru oni ma se so soru njo kan niye oni mama won se wonu aso tele nu bayi ni oluwa wi ohun to ma fe se ohun lo nfi si lokan lo si gbe bo da yin ga ilu mi me boye gbo program ye ni eyan bi ti wa alelu baba ti mo so olulu nigeria ma nsi o oke okun ni tin se kini oke okun ni tin lu ti e oni gba to n wo school kan loke okun oni osu marun ati ojo mokanla to n lo ni school yen oni ko si ojo kan to won lo lulu ni bi kan so ni be lo n ti rowo to n fi pari eko hun hallelujah so ori pe baba ati ya fi ohun sokan igba ti oro yen ru won loju pe omo ta ni oran lo university to wa lulu won mo lu ngbo ru won loju won fi sinu adua so lo wa ton wa bi otun sugba baba ti dipo ta fi sinu adua tolorun e da si wa ni be mi se fere wo ni fere ka ru ko ma yesu ona alowo omi ni kronika kini ori kewo ese ikeva eja kake wo nti a fe lo nbe ma je yonu fun idile re Saul je yonu fun awon omo ti e nipa ote si olorun ati sise tinu eni praise the lord mo gba pe wa la ri first chronicle 10:6 esa wo la tin ka oya ese kefa ni mo ma pe ewo le nka tele oya be ni Saul ku ati ama meteta ta ni yonu ilehun se ama re ba ma si gbogbo n to se sugbon gba wahala re de si ikoro re ngba ikoro re de ko daje aja kesi gbe aye wa sama alelu nkan meji na Saul si se to wa di wahala si lorun eleketa te ibaje nti to aboku soro lo olorun ranse la kokko o feli oranse le keji o feli dipo ti o de satunse one ti o wa oju olorun o bere si ni se tinu are hallelujah ko ti adame lo mo ni ipari ki a mo ba je iyonu fun idile wa eje ki en kokan wa kesi on to ngbin kini mo ni ka se eja kesi on ti an gbin bibeli wi po nko on ti eyan ba furu gbin asa ma habu ati jesebeli asi mo ye iru rugbe ti won fun ni ile israeli amo bi an se dojule awon woli olorun ti o ba ti ba won bo orisa ti won pa pupa alelu da mi lohun o ti woli elija wi fun olorun won ti pa gbon woli re tan emi nikan loku emi nikan to tun ku won ton wa emi mi lati gba so ase gbogbo woli ti won pa yen patapata asan olorun si wa bade bi pe orun idile ahabu igba ti ahabu kun loju ogun je o fi da pa jesebeli yawo re se be ni gbogbo omo won ti an bi won si bi ma po
ṣùgbọ́n God sọ wípé Jezebel nìkan ló bí gbogbo ọmọ òun gbogbo ọmọ tí Ahabu bí gbogbo bíyàwó ẹ̀ ṣe pọ̀ tó kò lọ́mọ kankan láyé mọ́ àádọ́rin ọmọ tó bí ìdá ni a fi pa wọ́n ní ọjọ́ kan torí pé àwọn òbí wọn ti gbin àkún bá fà á ní àbá ti ran ọmọ ọlọ́mọ lọ́wọ́ bá ń bẹ ní ìkáwọ́ rẹ̀ ràn án lọ́wọ́ ṣé láì bojú wẹ̀yìn torí pé o gbin ni ọjọ́ tí wọn ni ó bá ka báyìí hallelujah mo ń ka ìwé ọba kejì ẹsẹ koso náà mo fẹ́ ń ka ń bẹ orí kẹwàá ẹsẹ 11. Mélòó lọ ṣẹ́kù? Àwọn àlùfáà rẹ̀ gan tún kú. Àwọn ọ̀rẹ́ rẹ̀ ń kọ́. Ọlọ́mọdé ń sọ̀rí Ahabu. Ẹ Yorùbá ní tẹ́ẹ̀ bá ti rọ́rẹ́ èèyàn tí ń jẹ kòkòrò. Tẹ́ẹ̀ bá ti wí fún. Ńgbọ́ bá bẹ̀rẹ̀ sí gbẹ kọ́ burúkú burúkú lóru. Ẹja padà sí Joshua 7:25. Èé ṣe tí ìwọ fi yọ wá lẹ́nu. Eka 25-26. Ìdílé ẹ̀ẹ́dẹ́kun ẹ̀yin ọmọ tí mo jùlọ tí n bá ti pè yín kẹ́ ẹ̀dáhùn ẹ̀yin ọmọ o. Ẹ ò bẹ́ẹ̀ ṣe dá mi lóhùn. Nígbà ẹ̀yin òbí o. N sọ pé hoo náà ló yẹ kẹ́ ẹ fi dáhùn ẹ̀ẹ́dáhùn dáadáa. Ọ̀dà ẹ̀yin màmá o. Ẹ̀yin bàbá o. Ẹ̀yin ọmọ o. Ẹsẹ̀ dá mi lónìí. Àlelú. Ẹ̀yin ọmọ ẹjẹ́ olùsọ àwọn òbí yín. Ẹ máa sọ fún ẹ pé dad mi ṣé ẹ kì í mú ìyàsọ ẹ má mú ìyàsọ tọ̀ wá nù léyìí o. Ẹ̀yin màmá tọkọ yín bá ti gbédé tó ní gbẹ̀mù rèé o. Bí léèrè ibi tí. Nígbà bá ìgbà náà wà náà lọ́wọ́ métí aṣọ. Oluwa ma dara o Oluwa ma dara o eye Oluwa ma ọjọ́ bíi o ti ṣe kíni tó bá ló ń gba contract ni kò níṣẹ́ ti yọ̀dá mẹ́wàá ẹ̀ wàá mọ yọ̀dá mẹ́wàá gbà bá gbà mí èmi kí n bá ń ṣe ọbẹ̀ tó yẹ gbé wáyé ilé ìkẹ́ ti ṣe kọ́lọ̀ mọ́jọ wáyé alágídí ọkọ ló kú alelu. Torí ìjọ tí akáni mú ìyàsọ́tọ̀ ìyàwó àtọmọ rẹ̀ ọba lójú ogun tó ti jalè náà gbọ̀ngbà ìdájọ́ dé ó di ìkorò fún gbogbo wọn ni ó ṣe kí ó di ìkorò ni síbẹ̀ gbọ́n tó wí mo rí ẹ̀wù sinari kan mo sojú kòkòrò rẹ̀ ìgbòho apá mọ́ nínú àgọ́ mi wọ́n dẹ̀dẹ̀ bẹ́ẹ̀ wọ́n mú lóòótọ́ Joshua ni ó yọ wá lẹ́nu ọlọ́run yọ lẹ́nu lónìí. Òhun wọn àbọyẹn èmi rò wọn bá sì dá aya àtọmọ ẹ sí wọn àdé dá sítorí òfin ni praise the lord ọlọrun ní fèmí àti ẹ ṣàpẹrẹ ẹbú kò ní fi akọ ẹlòmíì lẹkọọ ọyà káàmì mọ bá ṣe bẹẹ mọ ẹ ká ṣe 25 nu torí gbà lóòótọ́ bá ń fẹsẹ̀ kan kún o n ti wí. Ẹsẹ̀ tí ìwọ fi yọ wá lẹ́nu. Amélo. Ta lọ dáná. Amélo wọn bá kú. Ẹ dìde dúró. O ní jẹ́ ìyọnu fún ìdílé rẹ. Ẹ̀yin ọ̀dọ́ mo fọ́ lọ́n bẹ̀ yín. Òní lè rí bó ṣe rí yìí ọjọ́ iwájú yín dáa. Mọ̀jẹ̀ sátani ò tí ọ lọ ibi tó fi lọ jẹ́ ìyọnu fún. Owó òbí ẹ. Hallelujah. Téèyàn bá ń ro ohun tí ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọ̀dọ́ wọn yóò ń wàkuwà. Ṣùgbọ́n téèyàn bá jẹ́ ọmọ ọlọ́run tó jẹ́ kẹ́mi ọlọ́run ó máa ṣàkóso ayé òun kọ́ mọ̀ pé bí ìjọba Nàìjíríà bá ní plan fún ọ ọlọ́run tó rán ọ wá sáyé ní. O ní plan fún ọ. Kí ni mo wí jáde? Orí ti alábáwá wa níjọ ìjọba tá a ní wọn ni plan fún wa. Mo tún ti gbọ́ ní ṣùgbọ́n wọ́n ti gbé bọ́jẹ́ẹ̀tì ọdún tí ń bọ̀ kàní nísìnyí. Bóyá 13 trillion àbí kí ni ẹ̀ mọ́. Ẹ ìjọ
ti Nigeria ti nse budget ijoba ti nbeta ni budget won high ju lati gba ti de be ah de ri ti en fi nse so bo si akona wa ori lori as the budget 9 trillion ni last year gbogbo ona na lo di koto kale hallelujah ba en ba tun na fe se wonu pe nko ti olorun wo ko soja toro pa data kangon yo kangon bikan ki mo ni yo se ibi kan ni okangon ibi re ni okangon se mi ati e mo ti mo ti fe yo do ni pe bi ijoba orilede yi o ba ni plan fun yin olorun se kini olorun ni plan fun edu ode olorun ma se nti o fi wa je yonu fun awon obi e se won si n fi gari mu epa nisin abi epa ni fi mu gari kikan sa ti wonu ara won tomo ba wa wonu yonu se te ba fi gari mu epa se yo wo yo se yo denu ko ni denu so ma je yonu fun won ntolorun ba pese rora fara mo be ko mo pe ijoba Nigeria ni oni plan fun olorun to do wa ye se kini olorun ni plan fun o wa ko ye gan ye ko amu oko ju solo ni pe olorun to eto aye mi owo re ni owo e lo wa ba ijoba lere to dagba yen ba ti se ise budget ti awon ma taralu won se ma won se tan ti oni se lo won se tan mo ti o jade awon mo ti o jade school odun tin bo won ti se ti awon budget ti ako oga enle e ko rire Nigeria won le se adoto odo abijo ni abi mele won le se sogo ta ti en won le se sogo hallelujah odun mi ko mojo mo october odun mi ko mi ganjo mo october Nigeria fodun kan ju mi lo ka ni mo ju lo ni tin ba foju re ri eji te ju Nigeria lo ti Nigeria nse yin bi eleya eji baba te ye ju Nigeria lo ti wa nse yin bi ele ru emi ni isin n to jo mo se bi be ni pe o fodun kan ju mi lo hallelujah so gbe ibe ju Nigeria lo ti wa nse bo se wi e le bula so so ke fun gba tiketi re ola so pe yo da fun mi n o ni je yonu fun idile mi o da adua yen gba ka to pada si ani seju kekere si ka to lo fara lile oluwa emi eso le mu mi to le so mi di yonu fun idile mi fun mi ni segun lori e kini mo ben eyin baba e gba o eyin mama e gba o egbao won soro baba kan fun mi igba te to so fun mi tan mo ti e wa nro mo ni kilo le mu baba nse n to se emi olorun wa so fun mi pe ko ni nkan kan ni omo e lejo pelu awon agbofinro won wa ni olo owo ti won ebele omo wa ojo ti en wa da pe won mo wo bo baba ba sa lo o se ki o sa e gbo kin lo je o sa ke se pe nu edun si ko ma re o wa nbi o wa gbon gba ti o ni je yonu fun obi e o awo obi awa nu ni je yonu fun amo wa emi esu to le so mi di ijonu fun idile mi e ma gbo akani oje yonu fun idile kora datan at abraham kini aje fun idile won wahala ta tun mo daruko lekan ahabu ati jesebeli saul oba israeli kini aje fun idile re iyonu ni aje fun yawo amat yawo won regret pon ba won tan ti wa o ni ri be emi so le mu kin di iyonu fun idile mi oluwa segun anu aye mi e pe jesu e gba ro oruko nla Jesu lorun anu mo bi o baba mo bi o emi mi mo bi o emi esu to le mu kin je yonu fun idile mi fina segun e bo adua Jesu oluwa wa ma je kaye gba lo e so be
Ma je ke sugba lo oya On ton so lori ayo mi Ma je kaye le gba o Ma je kaye gba lo Soro Ma je kaye gba lo Ma je kesu gba lo O to so lori ayo mi Ma je kaye le gba o E gbadura Baba Ma je kaye le gba o Ma je kesu le gba lo O to se lori ayo mi ma je kaye le gba o baba ah ma je kaye gba lo ma je kesu gba lo o to se lori ayo mi Ma je kaye le gba lo O to se lori ayo mi Ma je kaye le gba o O to se lori ayo mi Ma je ko dagba lo Ah Ah O to se lori ayo mi Ma je kaye le gba o Ame Olorun meta loku te gbaba Ma je kesu ori ohun ko mu lonu ile mi lopin odun. Koma jikin. Bo tu ko gba to. Bo tu ko lagbara to. Olorun better. Ma je Satan ori ohun ko mu lonu ile mi e gbadu a. Hey, ajirajo. Ajirajo. Ishada ememema maje satan ori nko muno maje ori nko muno ninu ile mi lo pelu maje ota ori nko muno maje aye ori nko ngba maje so ori nko ngba Dua, dua, Jesu, Oluwa wa. Gbogbo ikoro, tawọn eni isaaju gbin ti mo ba. Se ko ruju? Te ba lati wo ta bere re kan yen. O ni ki gbongbo ti nhu iwo ati oronro. Awon kan ti gbon ti gbin. E so fun Olodumare, eyin baba, eyin odo. Igbe yin mo fe gbon ko gbongbo ikoro tawo bi awon iran awon baba mi ti gbe ti mo ba ti mo wa nba won towo bayi oluwa fatu patapata eyin obi mo fe ke gba eyin na ba le tun se ku fomo ori re ni o ti parun gbongbo ikoro tawo obi mi ti gbe Temi wa nto wo bayi Oluwa fatu e gbadu a. Emoya fatu. Aye aye fatu. Ishada. Yes. Mimimo
two. Do I know? Jesus, Oluwawa. Eda kwa fie mi olorun gbadura kan yi. David in so for Jonathan ni ore. O wi pe iyonu ba on nitori Jonathan ni. Kin lo wi? Eni kun so to kuku Jonathan ni lojo aye David tin fun ni. On tan pe ni iwuri o ni Jonathan. Igbo wa gbo pe Saul ku o dun. Igbo wa gbo pe Jonathan ba Saul ku. Oh baba yen ni iyo ojo te so fo. Okan nu oro orin re ni wipe lo ti so wipe iyonu nla ni iku Jonathan je fun. E pe oruko Jesu Oluwa. Ohun ti o mu yonu ba mi lopin ni Olorun mo fa aye gba. Bi ti wo kere ma mo be olori oke yi Oluwa mo jo solo. E so ra ro. Yes sir. Shona ma fa igba ememe ma ma joraji oba wo ba ma joraji Jesu olubala biti wo kere mo ma jo sale baba mi Jesu ma jo sale Olorun gbo adua loruko Jesu Oluwa wa ni apa keji o ja agba lo ni isoru leni ohun rere ti ota ti ja agba lowo e loju o loju ala en to ran mi se o da pada e wa fi yen kunle Olorun o mo awari ohun rere kan ti an ti ja agba lo ti o je kaye mi ori bo ti ye mo fi oruko nla Jesu be o Olorun da pada fun mi la sale e so dadu a baba Jesu awari orere kan ti o ta ti jagba lo lowo mi nitori anu nla re Oluwa da pada Ishara Fahanu da pada. Yes. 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 Fahanu da pada. Amen la meta. E jo sama bi adura yi o ba ye yin e gba o. Oluwa ni ki awon kan gba adura nu wa n bi pe ogun tin so yan lo ko buruku. Olorun ma jo ja mi. Ogun tin so ni suna bu. Kini mo pe? Ogun ti mo ka ye pe ni lo ko ti se teni. Ishada ma jo ja mi ariwa lenu ariada Lord ma jo ja mi ogun ti mu ka yo so ni sunabu ogun ti mu ka yo pe ni loko ti se teni eni to da aye ati orun ma jo ja mi Olorun mo fa aye gba nu aye Maje lekun ri o si Maje oro na wole Maje oro na wole Ni oruko Jesu Oluwa wa Ah tori po gboran o si wa si pade yi ogun na di sise O fi ile ati ona sile O si to Jesu wa sinu ageju yi. Oda na ri isegun pipe gba. Emi esu toruko en je agba.
koni wole wa koni fokan wa koni fokan dukia wa koni fokan emi wa mo fi eje baje mu jesu mo fi sedidi e emi esu ti nje jagba koni risese ogo ni forukolo.